kí pé àkúrédè wòye bẹ́ẹ̀ irọ́ ẹja ṣe ni obìnrin làkọ́kọ́ ẹja fààyè sílẹ̀ fún mi. ọkùnrin lọ́lọ́run kọ́kọ́ dá kómi tó wá dé wá ṣàṣepé rẹ̀. tí ò bá wá sómi inú ayé kó tó wá pé ni. kò sí ṣòro a jẹ́ wípé à ń kí yín lórúkọ Ọlọ́ọ̀ba Ìdùmarè orí ọ̀fẹ́ ńlá tá a tún ríra wa lónìí tí ṣe ọjọ́ ajé tuntun ọ̀sẹ̀ tuntun láṣẹ Ìdùmarè àṣeyọrí ni tiwa o àmín a sì ṣe àṣe gẹ́gẹ́ bí alákàn tí ṣe kó àmín ló kọ Ọlọ́run bẹ́ẹ̀ ni orí ètò yìí mo fi bọ́jú ni. orí ètò yìí la pè ní atótó àríwé o kò ṣe má gbọ́ ìròyìn níbẹ̀ láti fún yín ní ọkọ̀ ọjọ́ kan àwọn ìròyìn tó yẹ pé bó ṣe ń yọ orúkú lálálá tí wọ́n ní pé káwọ́ sáwà kó wá fún yín torí nǹkan míì kọ́ kétí ìlú mọ́ bá a dì sí gbogbo ibi tí nǹkan dé dúró ni ẹ̀ mọ́ wàá gbàgbé tá a bá ti kọ́kọ́ wọlé a kì í kú ilé káwọn bá a pàdánù pé káàbọ̀ àìtí kó àwọn ìròyìn wa lọ́rọ̀ kọ̀ọ̀kan ìjèèjì àìfi àǹkárá lẹ léèsì lójú rárá o yóò dúró ni. èwo wa ni o ṣe sọ pé ìfìjà máàsì lẹ aṣọ òkè lọ o ṣe ajá àǹkárá àti ilé. aṣọ yìí fún mi ní ìmísí. ẹ ṣe ń mú yìí wá Afọlábí lórúkọ tèmi o. ọ̀dà kúnlé ẹ̀kọ́ àmójúbà àwọn afẹ́ńdọ̀ yín dé bó o ní ṣàlàáfíà ní òpin ọ̀sẹ̀ yín ní lọ́jọ́ ajé o olóko tí ń lo oko ọlọ́nà tí ń lọ ọ̀nà onídìí iṣẹ́ tí ń gbàdí iṣẹ́ wọn lọ ìwọ dákun mọ́ kàwọ́ mọ́ra o wọ́n jẹ́ wọn ó sọ di ẹ dákun torí Ọlọ́run o ẹ bá wa káṣọ tá a sá wọlé ẹ bá wa kálùbọ̀ tá a sá wọlé ìwọ náà gbìyànjú wá ṣe àjẹ lọ torí ọwọ́ alápọn láàmú sọ́ra èèyàn tí ò bá sí àgbẹ̀ tí ò bá fi èbù bọlẹ̀ ni kó mọ́ retí ègbodò rárá o ntí kálukú bá ṣe ni ó padà gbà kì í ṣe ìhalẹ̀ bó ti rí nu bẹ́ẹ̀ àwa ti dé gẹ́gẹ́ bí ìṣe wa ẹ tún pàdé wa ní gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tẹ̀ tí wọ́n ń pàdé wa tó fi dórí YouTube Western Spring NG lónìí ọjọ́ 19 oṣù kínní ọdún 2026 Folúṣọ́ Òjòló kọ̀ mí yáfẹ́ ń dán yín dé pẹ̀lú ròyìn láàárọ̀ yìí mo níwèé ìròyìn Nigerian Tribune mo ní Vanguard mo ní Guardian mo níwèé ìròyìn Punch bákan náà Nigerian Tribune. lọ́dọ̀ tèmi náà èmi náà ní ìwé ìròyìn Vanguard ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Daily Trust. ó yẹ ẹja máa mú adé àkọlé àwọn ìròyìn oníkọ̀ọ̀kan èjèèjì lọ́dọ̀ igbákejì ààrẹ ilẹ̀ yìí mo kọ́rè o níbi tí Shettima tó ti jẹ́jẹ́ àtìlẹ́yìn tó dúró dáadáa fún gbogbo àwọn àgbẹ̀ ó kan sára sí wọn ó ní àgbẹ̀ lọ́ba lóòótọ́. ẹgbẹ́ kan náà ti sọ wípé àwọn yọwọ́ ọmọ Àtíkù láwo lórí ọ̀rọ̀ wípé ó darapọ̀ bẹ́gbẹ́ òṣèlú APC. ok lórí nítorí ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ADC bá ń lọ́wọ́ kí n bọ̀ lọ́wọ́ wọ́n níjọba àpapọ̀ ẹ mọ́ fọ̀bọ́ lọ wá mọ́ jẹ́ ẹ mọ́ wulẹ̀ fínú wá ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa ibo gan-an lọ̀rọ̀ dé dúró lórí àdéhùn tẹ́ ẹ lẹ́ ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà lẹ́ka ètò ìlera. Don't use monkey to hire me. ẹ mọ́ fi ọ̀bọ lọ̀ mí ó ti yé. omi náà tún ní àjọ serap ìlò ti sọ wípé àwọn gbọ́dọ̀ tanáwádìí Wike lórí ọ̀rọ̀ owó kan tán ni pé bàbá ṣàfọ́ra rẹ̀. lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers gómìnà Siminalayi Fubara sáńbẹ̀ níwájú ẹ̀ mọ́ bínú Sim Fubara ó ti ń jẹ́ sáà sáńbẹ̀ ń bẹ̀ ó ní ẹjọ́ máa síwájú tọ̀dọ̀ tiẹ̀. ó ti dára ó ní èmi ṣe ní gómìnà ìpínlẹ̀ Rivers lóòótọ́ awuyewuye níwájú àròyé lẹ́yìn ọ̀tẹ̀ lọ́tún ọ̀tẹ̀ lósì síbẹ̀síbẹ̀ ó lóun sì ní gómìnà o. igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kalẹ̀ sí orílẹ̀-èdè Switzerland àdúpẹ́ o ní ìbámu àti lè jókòó níbi ìpàdé ètò ọlọ́rọ̀ ajé kan tó kan gbogbo àgbáyé. wàá máa dúró àtàwọn ọmọ ọgbà bá o torí tí wọ́n bá sọ ń bẹ̀ yóò padà kan gbogbo wa pé bàbá ẹ ní ṣíwì lọ́hùn o ẹ ní ṣíṣọ ẹ wí ire o ẹ jẹ́ wọ́n mọ̀ pé èyí tí ń ṣe Nàìjíríà rè ká lè tètè ríran wọ̀ pa òṣèlú wọ́n ti mọ̀ pa àní náà ká lè mọ tí wọ́n bá ṣe sí. tí wọ́n fi ń fún wa náà wọ́n bá wa yí padà sákòókò tí wọ́n fi ń múná lọ. torí kan ti jù kan lọ ó ti yé Yorùbá yí pọ̀. ok lẹ́ka afẹ́fẹ́ gáàsì wọ́n ní tó ìbí náà ló lẹ́rìí lò afẹ́fẹ́ gáàsì yín kọ́ sẹ́yìn ọ̀wọ́n wọ́n ní nílùú Àbújá iye tí wọ́n ń ta gáàsì ìdáná wọn ló ti wálẹ̀ o bó láti wá rírà látòdìdí Àbújá àsáni gbé wá bí. lórí ọ̀rọ̀ ẹ̀sùn mọ̀gòmọ́gò kan nílẹ̀ Gẹ̀ẹ́sì lórí ọ̀rọ̀ pé wàhálà kan wáyé lórí dúkìá kan ìjọba àpapọ̀ ló ti gbé ẹ̀sùn kan dìde o lórí sí Ozekume ẹ fọkànbalẹ̀ á fún ẹlẹ́kùnrẹ́rẹ́ rẹ̀. lẹ́ka
ìwakùsà ìjọba àpapọ̀ ti fòfin de awakùsà bílẹ̀ iṣẹ́ yòówù tó bá fẹ́ mọ́ awakùsà ní àwọn bìdó tó súnmọ́ àwọn afárá ojú ọ̀nà wọn ní bẹ́ẹ̀ bá kẹ́fìn ẹ jìnnà sáwọn afárá káwọn afárá ọ̀hún lè tọ́jọ́ kójú ọ̀nà ìjọba kó mọ́ bàjẹ́ Umahi ló wí bẹ́ẹ̀. wọ́n ní júlẹ̀ jẹ́ kó lọ ìyà ní imú jẹ ni o iléeṣẹ́ ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí àwọn jàǹdùkú kan ṣe gbẹ̀mí lẹ́nu ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àwọn awakọ̀. mà ṣe o ìròyìn eléyìí náà ó ṣe ní láàánú gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì gbọ́ tariwo ta lọ́sẹ̀ tó kọjá nípa gbajúgbajà akọrin ìyìn rere ní Omijé Ojúmi. àwọn mọ̀lẹ́bí ti fagilé ìlànà ààtò ìsòsìnkú tí wọ́n kọ́kọ́ kéde o wọ́n ní ká mọ̀ retí òmíì níròyìn míì bá tún sọ ọ́ ta pé ọ̀dọ́mọdékùnrin tó ń kọrin jùjú mọ́ fújì ni Destiny Boy ó jáde láyé lẹ́yìn ọdún 22 péré. kọ́lọ́n kó ṣàṣàánú wa. àmín. ẹnìkan rẹ̀ ní ìpínlẹ̀ Kebbi wọ́n ti fi páńpẹ́ òfin gbé o lórí ẹ̀sùn wípé ó pa ìyàwó rẹ̀. mà ṣe o. ẹ wo àbá tìjà wá àbá tèrè wá ògidì ọ̀rọ̀ náà la mú wá fún yín kókó orí ẹ̀ lákọ́kọ́ kàn tó rọ̀rọ̀ gidi gbọ́dọ̀ ní kókó ẹ̀kọ́ àti yán nìkan ni èédà àmọ́ bó bá ní náà kásá ti ẹ̀dúpẹ́ parí kan jẹ. tẹkọba tí ìjọba ní kókó àgbà pé à ń jẹṣu mọ́ ìyàn bó bá sì jẹ́ ẹ̀kọ́ náà kí lè jẹ mọ́ ẹ̀kọ́ kébi ó sàtìmọ́ pa wá ẹjẹ́ ajá kan lọ kábọ̀ wá bá a bá padà dé káwá mọ̀ túṣọ́ nù ròyìn náà. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń bá wa wò tẹ́ ẹ sì dúró pẹ̀lú wa yàtọ̀ sí eléyìí ẹ lọ sí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa pátápátá àwọn ìkànnì tẹ́ ẹ mọ̀ wípé wọ́n ló kọ́ ńlẹ̀ yìí lójú òpó ìbáraẹnidọ́rẹ̀ẹ́ YouTube ni o X ni o Facebook o àtàwọn míì ẹtẹ tún go eskimi àti gbogbo ẹ. níbi adáyédè. at Western Spring television. ẹ ṣe púpọ̀ ó yá ẹjẹ́ abẹ̀rẹ̀ rìn wọ́n pààrọ̀ lọ́jọ́ ewúrẹ́ bó bá bọ́ sọ̀sán ìnákúnà ní àní ṣọ́ọ̀tì òní lọ́jọ́ ajé. ìwé ìròyìn Daily Sun náà ni mo kọ nàwọ́ gan níbi tí igbákejì ààrẹ ilẹ̀ yìí Kashim Shettima tó ti fọwọ́ sọ̀yà tó sì jẹ́jẹ́ àtìlẹ́yìn ìjọba àpapọ̀ tí ò ní yingin pínpín fún gbogbo àwọn àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní bó ṣe ń kan sára sí wọn pé ọba làgbẹ̀ o àwọn òjẹ́kọ̀ọ́yán àgbẹ̀ kéré báwọn bá kọ̀ọ̀kan àwọn ò ṣe bẹ́ẹ̀ fi ewé bù lórí. nínú ìròyìn tó wà nínú Daily Sun òun náà ni igbákejì ààrẹ Shettima ti sọ̀rọ̀ nígbà tẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àgbà rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera aláàlú dókítà Uju Rochas Anwoka tó ṣojú ẹ̀ níbi ètò kan tó wáyé nílùú Àbújá lópin ọ̀sẹ̀ tí ẹgbẹ́ àwọn àgbẹ̀ ṣe ó ní ìpàdé àpérò ọ̀hún nínú òun dùn láti bá wọn kópa o ó ní bẹ́ẹ̀ sì rèé òun fẹ́ kí àwọn àgbẹ̀ wọ̀nyí kí wọ́n mọ ìyà ara wọn pé ilẹ̀ Nàìjíríà náà sì mọyì wọn ó ní torí ọmọ tí ó bá jẹun yóò mọ òrù ni kò sì sí béèyàn kan ṣe lè sọ pé òun gbọ́ tó òun mọ̀ tó tí ebi ò ní padà wá pa á olóhùn mọ̀ dájú pé bí ò bá ti sí ìṣòro àbí ìpèníjà kankan fún àwọn àgbẹ̀ dandan ni kó ń jẹ ó sùn wábọ̀ nínú ìlú ọgbà bẹ́ẹ̀ ló wá ní níbàámu pẹ̀lú àfojúsùn ìrètí ọ̀tun ìyẹn renewed hope agenda tí ìjọba àpapọ̀ gbé lọ́wọ́ yìí ó ní àwọn ìjọba ìbílẹ̀ tó wà yíká orílẹ̀-èdè Nàìjíríà tí àpapọ̀ rẹ̀ jẹ́ 4,774 774 ni àwọn ti ṣe ìgbékalẹ̀ abúlé oko fún àwọn àgbẹ̀ nínú ètò jẹ́ pé ààbò tó péye yóò wà ńbẹ̀ ó ní kódà gan ilé ẹ̀kọ́ yóò wà ńbẹ̀ táwọn ọmọ wọn mọ̀ lọ ó ní ilé ìwòsàn ó sì tún wà ńbẹ̀ èyí tí wọn ó fi máa gba ìtọ́jú ó ní gbogbo ẹ̀ ní láti rí dájú pé àwọn ṣètò ẹ̀ka ètò ọ̀gbìn kó dúró dáadáa kí oúnjẹ kó lè sùn wábọ̀ nílẹ̀ yìí ó ní tàbí ṣùgbọ́n ò sí gbogbo wa náà la mọ̀ ìpèníjà tí àwọn àgbẹ̀ ń kojú nínú oko nítorí ìṣòro ètò ààbò tá a ní ó ní ṣùgbọ́n àfẹ́yìn tí gbọ́n aláré fi sọ ní gbogbo ọ̀rọ̀ wọn ó padà wá dà o lẹ́yìn ọ̀rẹ́yìn síwájú sí níbi ìjókòó náà mínísítà tó wà fétò ààbò nílẹ̀ yìí ọ̀gágun Christopher Musa náà mọrírì àwọn àgbẹ̀ o tó sì ní àwọn náà mọ̀ pé wọ́n máa kojú ìpèníjà ètò ààbò nínú oko pé ṣùgbọ́n ìjọba yóò túnbọ̀ farajì sí ìpèsè ààbò fún wọn dáadáa síwájú sí
ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn àgbẹ̀ AFAN nílẹ̀ Nàìjíríà ọ̀mọ̀wé Farouk Mudi òun náà wá kàálẹ̀ rẹ́rẹ́rẹ́ ó ní bẹ̀rẹ̀ láti àyípadà ojú ọjọ́ ó ló ń dà wọ́n láàmú ó ní yàtọ̀ sí iye táwọn ń ra wóró orúgbìn iye táwọn ń ra jílẹ̀ iye táwọn ń fáwọn oníṣẹ́ inú oko ó ní gbogbo ẹ̀ ló ti pọ̀ sí ó ní pabambarì ẹ̀ tí wàá jáàyàn ń tàn mọ́ ó náà ní ọ̀rọ̀ ìpèníjà ètò ààbò yíká orílẹ̀-èdè yìí ó ló ṣe àkóbá fún ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ gan ni ó ní lásìkò tí àwọn àgbẹ̀ mìíràn bá ti gbin nǹkan tí wọ́n ti ṣiṣẹ́ tí wọ́n ti jìyà lórí ẹ̀ tó wá tó àkókò kórè ni àwọn kan dédé yadé tí wọ́n pè wọ́n gbọ́dọ̀ kórè tí wọ́n sì bà oko wọn jẹ́ ó ní gbogbo nǹkan wọ̀nyí làwọn ọ̀rọ̀ ìjọba pé kí wọ́n bá wọn bójútó ìpàdé àpérò àpapọ̀ ẹgbẹ́ àwọn àgbẹ̀ yíká Nàìjíríà yìí náà ló ti ní aṣojú káàkiri gbogbo ilẹ̀ yìí níbi wọ́n gbé pẹ̀kẹ́lu nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ ìlú Àbújá ni wọ́n ti ṣèpàdé ọ̀hún Daily Sun ló mú ròyìn wá. ìròyìn míì tẹ́mi mú jáde látinú ìwé ìròyìn The Guardian lónìí tẹ́ ẹ bá wá igbákejì ààrẹ ńlẹ̀ yìí tẹ́ ẹ bá rí bàbá ọ̀daràn lọ o bàbá ti lọ sílẹ̀ òkèèrè fún ìpàdé àpérò kan tí yóò ṣẹlẹ̀ láǹfààní ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn sẹ́nitọ̀ Kashim Shettima inú abá náà ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lánàá wọ́n ti á balẹ̀ sí orílẹ̀-èdè Switzerland báyìí ní ìbámu àti lè ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìpàdé àpérò tó ní í ṣe pẹ̀lú okòòwò ẹlẹ́ẹ̀kẹrìndínlọ́gọ́ta rú rẹ̀ èyí tó wáyé ní àgbáyé wọ́n ní òní títí tí yóò fi di ọjọ́bọ̀ ni ìpàdé náà yóò fi wáyé igbákejì ààrẹ ilẹ̀ yìí ìlú wa láti ilẹ̀ olómìnira Guinea èyí tí ó ti lọ ṣojú ààrẹ lórílẹ̀‐èdè yìí láti lọ kópa ń bi ètò kan tó yẹ pé ibẹ̀ ló tún ti gbà lọ sí orílẹ̀‐èdè Switzerland báyìí gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe àlàyé Shettima ẹni yóò mọ̀ ṣojú orílẹ̀‐èdè Nàìjíríà níbi ìpàdé àpérò olókoòwò àyín tí ó mú kí ètò ọrọ̀ ajé kí gọ̀gọ́mọ̀ rẹ̀ ó tún sọ tuntun sí tọdún 2026 ríwáṣọ nìkan ló lọ lára àwọn tó kọ̀wọ́rìn pẹ̀lú rẹ̀ láti rí mínísítà fọ́rọ̀ ìyẹn okòòwò ọ̀mọ̀wé Jùmọ̀kẹ́ Odúwọ̀yè àtàwọn míì tán sọ wípé igbákejì ààrẹ o ẹni yóò mọ sojú orílẹ̀-èdè Nàìjíríà kò wá sí ní tí bàbá fẹ́ mọ báwọn èèyàn sọ yóò bá wọn sọ bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti rí ibi ó ti wọ́ tó nílò láti tọ́ ibi ó nílò láti panẹ́bíìtì lára rẹ̀ àtàwọn ibòmíì tó nílò àtúnṣe kódà tí yóò mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó tó lè ṣàprápra sí ìwé ìròyìn The Guardian ìlógbè ta. ọ̀kẹ́ àríléyàn ká lójúlówó fẹ́ńdọ̀ bíi tiwa báyìí èmi ti wà nínú ìwé ìròyìn Vanguard o ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ló ti fòfin de wíwakùsà ní àwọn ibùdó tó bá ti súnmọ́ àwọn afárá ojú ọ̀nà ní bó ṣe ń ṣe àkóbá fún àwọn afárá ọ̀hún nínú ìwé ìròyìn Vanguard ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ṣẹ́ òde nílẹ̀ yìí sẹ́nitọ̀ Dave Umahi òun ló sọ̀rọ̀ náà ló kọ ìjọba àpapọ̀ tó sì jẹ́ kó di mímọ̀ pé láti àsìkò yìí lọ ó ti dọ̀ràn ó sì ti di òfin ẹnikẹ́ni ò gbọ́dọ̀ rí kọjá ó ní àwọn awakùsà àtàwọn iléeṣẹ́ wọn gbogbo kí wọ́n kíyèsí pé nígbà tí wọ́n bá rí kùsà kan tí wọ́n fẹ́ wà ó ní kí wọ́n ṣe àyẹ̀wò fínífíní láti rí dájú pé kò sí ní bíi kìlómítà 10 ìyẹn sí orí afárá kankan láwọn ojú ọ̀nà tíjọba ń ṣe ó nítorí eléyìí lè ṣàkóbá fún lílò rẹ̀ gẹ́gẹ́ bí Umahi bó ṣe kéde àṣẹ náà lópin ọ̀sẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Enugu ó ní nígbà tó ń lọ tó ń bọ̀ tó ń ṣe àyẹ̀wò fínífíní ìyẹn sí gbogbo àwọn iṣẹ́ tó ń lọ lọ́wọ́ lẹ́kùn ìlà oòrùn gúúsù ó lóun wá rí wípé àwọn tí wọ́n máa wakùsà nítòsí àwọn afárá yìí lára àwọn ohun èlò àti ìmọ̀ ẹ̀rọ tí wọ́n ń lò láti wakùsà náà jáde ó máa ń ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn afárá náà tó wá jẹ́ pé ọ̀pọ̀ rẹ̀ ni kì í fẹ́ lálòpẹ́ tàbí kó máa já lágbède méjì láìròtẹ́lẹ̀ ìgbà bẹ́ẹ̀ ló wá jẹ́ kó di mímọ̀ pé eléyìí wà níbàámu pẹ̀lú ìfẹnukòsí tó ti wáyé nínú ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ìyẹn FEC tí wọ́n sọ pé láti lè jẹ́ kí àwọn afárá táwọn ń ṣe yìí kó ní àlòpẹ́ kó sì jíṣẹ́ tààràn wọn ní gbogbo ẹni tí ó bá wakùsà kó rí dájú pé òun ò súnmọ́ ibi tí àwọn afárá náà bá wà ó ní tá a bá wá rí ẹnikẹ́ni tó bá rẹ eléyìí kọjá kó ti mọ̀ pé òun ti lu òfin ìjọba o síwájú sí i ó ní ìjọba àpapọ̀ yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àgbékalẹ̀ àwọn ọkọ̀ ojú omi tí ó máa lọ máa bọ̀ ní gbogbo àwọn ibi tí afárá náà wà láti lè máa ṣe àkíyèsí wọn ní kódà gan àwọn tún gbé ọkọ̀ méjì kalẹ̀ ìyẹn fún àwọn ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ojú ọ̀nà mọ́rọ̀sẹ̀ kọ̀ọ̀kan yí kalẹ̀ yìí tí wọ́n sì mọ̀ gbà ó kéré tán mílíọ̀nù 3 náírà lóṣooṣù láti fi mọ̀ ṣe àbójútó rẹ̀ kó lè dúró sẹpẹ́ pẹ́ni tó bá ti wakùsà ń tẹ̀ sí bèbè afárá kán tètè yá gbé ó ní yàtọ̀ sí yẹn ó ní àwọn ẹ̀rọ tí ó mọ̀ ṣòfófó tí ó mọ̀ ká gbogbo ìṣẹ̀lẹ̀ sílẹ̀ CCTV ó ní àwọn ò gbé kalẹ̀ àti iná orí títì tí ó mọ̀ lu agbára
agbára ìtànṣán oòrùn sólà ó ní gbogbo àwọn ọ̀nà mọ́rọ̀sẹ̀ ìjọba àpapọ̀ yìí kalẹ̀ yìí ni àwọn ó ṣe bẹ́ẹ̀ sí ó wá ní kì í ṣeré o ó ní ẹ̀rọ rèé wò ó lórí afárá third mainland bridge lẹ́kọ̀ọ́ àti afárá niger kejì ní onitsha ó ló ti wà ń bẹ̀ káàkiri gbogbo nàìjíríà. ìwé ìròyìn Vanguard lèmi náà lọ báyìí torí ibi tí obìnrin bá ti lọ. bọ́kùnrin bá lọ bẹ̀ kò lè ṣọ́ọ̀tì kákọ̀ sọ́ba àwọn ọkùnrin tí tọ́ba rò kíun tí ọ̀gbọ̀n délẹ̀ ni ó mọ̀ wípé sẹ́mi wà lọ bí obìnrin lọ. ọlọ ẹni bá ní tòmìnrin bá wò. ok àjọ serap ló ti wá àwọn gómìnà àti Wike lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe mú àwọn owó kan tó tọ́ fún àmójútó ìlú tí wọ́n náà nínàkúnà tán fi jó gẹ̀lẹ̀dẹ́. àjọ yìí tí ó ń rí sí àkóyawọ́ àti ìjà ọ̀fẹ́tọ̀ ọmọnìyàn àjọ serap ló ti wọ́ àwọn gómìnà ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn mẹ́rìndínlógójì ìpínlẹ̀ pátápátá nílẹ̀ yìí pé wọ́n wá wí tẹnu wọn o lálàyọ mínísítà fọ́rọ̀ olúùlú ilẹ̀ yìí sọ Wike sílẹ̀ lórí pé àwọn owó tí wọ́n là sílẹ̀ láti mójútó ètò ààbò àti àwọn nǹkan míì ẹ̀dá àkànbò lẹ̀ ti nà abẹ́ ti gbé lọ sẹ́kúkè ní àtàwọn bòmíì bọ́yẹ̀ ti lọ́ọ́ fi mú àmúyẹ ẹ wá ṣàlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ o ọ̀rọ̀ yìí ni wọ́n gbé kalẹ̀ lẹ́yìn ìgbà tí àbájáde àwọn òròyìn kan jáde nípa wàhálà tó ṣubú lera wọn ní ìpínlẹ̀ Benue àtàwọn bòmíì wọ́n ní àwọn gómìnà kan bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe pé àmójútó tó nítumọ̀ tí yóò wáyé láwọn ìpínlẹ̀ wọn ṣùgbọ́n ṣe ló dàbí ìgbà àpòwò tí wọ́n lé àkalẹ̀ fún ètò ààbò àtàwọn nǹkan míì wọ́n ti lọ́ọ́ fi ṣe nǹkan tí ò tọ́ tí ò sì jẹ́ kí wọ́n mójútó ètò ààbò gbọ́gbá bẹ́ẹ̀ lèmi àwọn ènìyàn lọ́wọ́ ń ṣègbè ní ọjọ́ ẹtì tó kọjá yí ẹ̀wẹ̀ àjọ serap ló gbalé ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ lọ ó gbé àwọn ìwé kan yẹyẹyẹ ó gbé kalẹ̀ níwájú mílọ́ọ̀dù pé ẹ bá wa wọ́ àwọn gómìnà orílẹ̀-èdè Nàìjíríà ẹ wọ́ wọn wá sí ilé ẹjọ́ àti Wike kí wọ́n wá wí tẹnu wọn o nípa pé àwọn owó tí wọ́n là kalẹ̀ láti lè mú kí ètò ààbò ìlú àti àwọn nǹkan míì kó nítumọ̀ kí ìlú ó fọhùn re káràlú ó sùn kẹ́rù ó mọ́ bà wọ́n kán jáde lóru gànjọ́ káti wọlé ó mọ́ bà wọ́n lẹ́rù ṣùgbọ́n tó dàbí gbà pé níṣe ni nǹkan ń bàjẹ́ sí i wọ́n wá ṣe àlàyé pé àtọ́rí Wike náà ó tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú kí Wike ó wá wí tẹnu rẹ̀ àwọn owó tó tọ́ sí ìlú àti àwọn àǹfààní míì tó nítumọ̀ kódà lólùlù ilẹ̀ yìí kí ni Wike ṣe sí i pàápàá jùlọ àwọn ìgbàgbọ́ aráàlú tí wọ́n ní nínú wọn gómìnà àti Wike ó ti dàbí ìgbà àpò ti wọ voice mail torí náà kí wọ́n wá wí tẹnu wọn o. ok èmi náà ń lọ sí ìpínlẹ̀ Rivers nínú ìwé ìròyìn Vanguard. nígbà mo ti mú Wike wá gan ibi ọkùnrin lọ ni wọ́n lọ ní ìlú. ó dà bẹ́ẹ̀ ó dà náà ibi ọkùnrin náà ló kọ́ wálé ayé lóbìnrin fi tẹ̀lé. bẹ́ẹ̀ sì ni. ó yà wò nínú ìwé ìròyìn Vanguard ìjọba ìpínlẹ̀ Rivers wọ́n ti sọ̀rọ̀ látẹnu ohun àǹtí wọn níbẹ̀ gẹ́gẹ́ bí Vanguard ṣe kọ síta o ìròyìn ọ̀hún ló ṣe bẹ́ẹ̀ tó hàn dé níwájú àkọlé gbàǹgbà ló gbé lórí tí Fubara ti ń sọ pé èmi ṣì ni gómìnà nípínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún nílùú Port Harcourt náà ní sá Siminalayi Fubara tí í ṣe gómìnà ìpínlẹ̀ Rivers ti sọ̀rọ̀ tó sì sọ pé lóòótọ́ kò dénú òun kò sì dùn mọ́ òun nínú bí awuyewuye ṣe ń lọ lágbo ètò òṣèlú nípínlẹ̀ ọ̀hún ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun ṣì ní gómìnà ò lábẹ́ ìyọ̀ǹda orí ọ̀fẹ́ Ọlọ́run ó ní gẹ́gẹ́ bí gómìnà ó ní ọdọọdún oríṣiríṣi nǹkan ló máa ń yọjú pàápàá níbẹ̀rẹ̀ ó ní ara arú rẹ̀ ní ti tòun tó yọjú níbẹ̀rẹ̀ ọdún 2026 yìí tó jẹ́ pé àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún fariga tí wọ́n ń ṣètò àtìgbésẹ̀ láti yọ kúrò nípò lásìkò tó lọ bá wọn kópa níbi ètò ìdíje kan tó wáyé ní Port Harcourt lópin ọ̀sẹ̀ ní gómìnà ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn aráàlú tó wà bẹ́ẹ̀ pé ohunkóhun yòówù tí yóò bá mú kí àlàáfíà àti ìdúróore àti ààbò tó dáa kó wà nípínlẹ̀ Rivers ní òun ò mọ̀ kọ́wọ́ tì o tó sì jẹ́ pé tó bá lè yàtọ̀ sí yẹn òun ò ní bá wọn lọ́wọ́ nínú ó ní ààbò ẹ̀mí àti dúkìá ó ní ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ àkọ́kọ́ àti ojúṣe fún ìṣàkóso òun ó lóun sì wà lójú ọ̀nà ọbẹ̀ tóun sì ń tẹra mọ́ gidi
láti ṣe ètò ààbò tó péye gẹ́gẹ́ bí ìlérí tóun ti ṣe fún àwọn èèyàn ìpínlẹ̀ Rivers. Ó ní tàbá wá wò ó láwọn kan sọ pé gbà wo, ó ní ariwo wájú àròyé ẹ̀ǹkùlé ọ̀tẹ̀ lọ́tún ìjà lósì, ó ní gbogbo yẹn kò tí ì yí nǹkan kan padà o, pé òun gangan ṣì ní gómìnà ní ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé àwọn ọmọlé aṣojúṣòfin ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti wà lóko pẹ́sẹ̀ àní dandan ni ká yọ ọ́, bó tiẹ̀ jẹ́ pé lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ nígbànígbà àti àwọn aráàlú kan ni wọ́n sọ pé rárá o, Fúbárà tí àwọn ní ọrùn dáadáa kódà ó tẹ́ àwọn ní gbogbo ara pé káwọn aṣòfin mọ̀ yọ, ṣùgbọ́n táwọn aṣòfin náà ń fẹ̀sùn kàn pé ó ti kọyá àwọn kéré ojúṣe àwọn ó ti ń gbà ṣe gbogbo àwọn nǹkan tó yẹ káwọn yẹ̀wò káwọn fọwọ́ sí kó tó di pé yóò mọ̀ ṣe ní òun àti igbákejì rẹ̀ ń ṣe láì bìkítà gbogbo ẹ̀. Fúbárà wa sọ bọ̀m̀bọ̀ níta, ó ní awuyewuye lè mọ̀ wá o, àròyé lè mọ̀ lọ lágbo òṣèlú, ó ní àmọ́ síbẹ̀síbẹ̀ òun gangan sì ní gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ó wà nínú ìwé ìròyìn Vanguard. Ìròyìn míì láti ọ̀dọ̀ títẹ̀ mi, ẹgbẹ́ kan ìdí wọn ti sọ wípé àwọn tako ọmọ Àtíkù lẹ́yìn ìgbà tí ó sọ wípé òun ò ṣẹgbẹ́ ẹbí tó wà mọ́, òun sì ń lọ ń ṣe ti ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Punch ò ní mo lọ sínú rẹ̀ báyìí ẹgbẹ́ kan èyí tí ó jẹ́ wípé ó wà lẹ́yìn Àtíkù Abubakar, ó ní wọ́n ti gbé ìgbésẹ̀ tako Abba Abubakar, ẹni tí ó jẹ́ ọmọ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ìyẹn Àtíkù Abubakar, ẹni tó jẹ́ pé ó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Tẹ́ ò bá sì gbàgbé ẹgbẹ́ òṣèlú APC àti Àtíkù Abubakar tó jẹ́ bàbá rẹ̀ ìló jẹ́ pé àwọn méjèèjì jẹ́ ajá àtẹkùn, eku àti ológbò tó sì jẹ́ alátakò síra wọn. Ṣùgbọ́n ṣe ni ọ̀rọ̀ náà dá ọ̀wù sílẹ̀, àti pé kí ni tó lè máa ṣẹlẹ̀, ẹni ṣé kìí ṣe pé níṣe ló yẹ kí Àtíkù máa wẹ̀yìn wò ní gbogbo ìgbà báyìí pé ọmọ rẹ̀ gangan tó yóò ṣe tiẹ̀ ọmọ tí ń kọ̀yìn sí ẹgbẹ́ náà. Láti ẹni tí ó jẹ́ alámòjútó rẹ̀ Mike Bakari ló kéde ọ̀rọ̀ yìí ní àná tí í ṣe ọjọ́ àìkú lẹ́yìn ìgbà tí Abba kúrò nínú tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ tó sì tó ń sọ wípé òun fẹ́ kí àwọn tó fẹ́ràn òun àti àwọn míì kí wọ́n kọ̀yìn sí bàbá rẹ̀, ṣùgbọ́n kí wọ́n lọ sí ti ààrẹ tó ń lo dáúlà lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní Tinubu gangan ìlú ní ìrètí ọ̀tun èyí tó gbé kalẹ̀ fún àǹfààní ìlú, tí ìrètí sì wà wípé tí àwọn èèyàn bá tọ̀ sójú kan ṣoṣo pẹ̀lú ìyẹn ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, níṣe ni nǹkan ó tún dáa ju bí ó ṣe wà yìí lọ. Àwọn ẹgbẹ́ ọ̀hún tó jẹ́ ti Àtíkù tó ń ṣàtìlẹ́yìn fún Àtíkù pé Àtíkù gan náà sì ń ṣe dáadáa pọ́n ló lè ṣe o. Wọ́n sì sọ wípé àwọn ti kọ̀yìn sí ọmọ náà pẹ̀lú bọ́mọ rẹ̀ ti wà nínú ẹgbẹ́ tán tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọ̀fẹ́ tiẹ̀ mọ́ kọ́mọ náà máa lọ kí ó mọ̀ di pé àwọn wàá fi àgbàdo sí kíní kankan, àwọn fi ẹyẹlé sábẹ́ àwọn ọmọ gbẹ̀ka nítorí pé ó léwu. Kó tó di pé a máa tẹ̀síwájú ẹja gba àwọn iṣẹ́ kan látòkè lọ́hùn-ún nígbà tá a bá padà dé àtótó arére amòfin yín ròyìn sí à ń bọ̀. Ìlú Iléṣà, ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà nílùú Iléṣà wà. Gẹ́gẹ́ bí ìtàn àtẹnudẹ́nu, ìlú Iléṣà wà lára àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ibẹ̀ ni a mọ̀ sí àwọn Ìjẹ̀ṣà. Ọ̀wá tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Odùduwà ni a gbọ́ pé ó tẹ ìlú Iléṣà dó. Ìdí nìyí tí wọ́n fi túmọ̀ orúkọ ìlú ọ̀hún sí ilé tó pọ̀ tí a ti ṣe àṣàyàn Iléṣà. Iṣẹ́ àgbẹ̀ àti òwò ṣíṣe ni a mú àwọn ọmọ ìran Ìjẹ̀ṣà mọ́. Àwọn èrè oko bíi kòkó, epo pupa, iṣu, gbàgùdà, obì àti àgbàdo wọ́pọ̀ nílẹ̀ wọn. Bẹ́ẹ̀ sì ni wọ́n jẹ́ ògbóǹtagìrì oníṣòwò tí kì í fẹ́ kí wọ́n jẹ òun lówó ọjà. Ìdí nìyí tí a fi máa ń gbọ́ ìpèdè bíi òṣó màá ló, tó túmọ̀ sí pé lórí ìdúró yìí gan-an ni wọ́n ti gbowó ọjà tí mo tà. Èdè Yorùbá àjùmọ̀lò ni àwọn Ìjẹ̀ṣà ń sọ.
tó sì kó ìdá tó pọ̀ nínú àpapọ̀ èdè tó ń bẹ ní ẹkùn Niger Congo. Díẹ̀ lára àwọn ìbọ tí wọ́n máa ń ṣe ọdún rẹ̀ nílùú ilé. Kò ṣe é máa gbọ́ ròyìn ẹjẹ́ àtẹ̀wájú ìwé ìròyìn Nigerian Tribune ni mo mú báyìí níbi tí ẹgbẹ́ òṣèlú bà mí lọ́wọ́ kí n bà ọ́ lọ́wọ́ African Democratic Congress ADC tí wọ́n ti fohùn lédè fúnjọba àpapọ̀ pé kó yànnàná ẹ̀ lẹ́sẹsẹ kó jẹ́ kí aráàlú ó mọ okùn tó fẹ́ tọrùn wọn bọ̀ bó bá wù wọ́n kí wọ́n wọ̀ bí ò bá fẹ́ kí wọ́n padà sẹ́yìn lórí ọ̀rọ̀ àdéhùn tó ṣe pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà lẹ́ka ètò ìlera. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ló fọ̀rọ̀ ta pẹ̀lú àlàyé pé kíjọba àpapọ̀ sọ fọ́mọ Nàìjíríà lẹ́kùnrẹ́rẹ́ lẹ́sẹsẹ lórí ìlànà tí wọ́n tẹ̀lé kó tó di pé wọ́n bọwọ́ lu àdéhùn àjọṣepọ̀ lẹ́ka ètò ìlera pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n nítorí pé ní irú awuyewuye àti àìgbọ́ra-ẹniyé ló ti hàn lórí ọ̀rọ̀ ìwé ọ̀hún láàrin ìjọba méjèèjì. Gẹ́gẹ́ bí ohun tí ẹgbẹ́ ADC fi léde, wọ́n ní àwọn ké sí ìjọba àpapọ̀ láti ṣàlàyé ibi gan tí ọ̀rọ̀ wọn ó gbà kọ́ sọ́mọ Nàìjíríà àti ipa tí yóò ní lẹ́ka ètò ìlera. Wọ́n ní ẹ má gbàgbé òpin lákọ̀ọ́kọ́ ètò ìlera ló jẹ́ ẹ̀tọ́ gbogbo ọmọ Nàìjíríà láìsí pé wọ́n yan ẹnì kankan ní kọ̀sí tàbí ṣá ẹnìkan tì sẹ́gbẹ̀ẹ́. Òun ni tó bá wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni Amẹ́ríkà fẹ́ ṣe àtìlẹ́yìn fún wa lẹ́ka ètò ìlera. Ó ní kò yẹ kán ṣẹ̀ṣẹ̀ máa wá sọ pé irúfẹ́ àwọn báyìí nìkan làwọn ò tọ́jú o. Ó ní ta ni ò yẹ ká tọ́jú, ta ni ò yẹ kí á ṣe ìkẹ́ rẹ̀ nígbà tó bá ń ṣàárẹ̀. Wọ́n ní gbogbo nǹkan wọ̀nyí òun ló yẹ kí wọ́n bójútó. Síwájú sí ADC sọ pé bíjọba àpapọ̀ bá tiẹ̀ fẹ́ lọ gba àtìlẹ́yìn wá látòkè òkun ó yẹ kó jẹ́ àtìlẹ́yìn tí gbogbo aráàlú ó mọ̀ nípa rẹ̀ tí yóò sì jẹ́ eléyìí tí ó múre wá tí ò ní jẹ́ pé bí ìgbà tá a dọ́gbọ́n tá a fi ọ̀bọ lọ̀yọ̀ tá a wá mórí èèyàn tá a sọ sábẹ́. Wọ́n nífẹ̀ẹ́ kàn tẹ́lẹ̀ ta ni ò ti mọ̀ pé bólógì ní bá ṣoore tó ṣe bẹ́ẹ̀ fẹ́kùté ilé kẹ́kùté ó fura ní o kí fà ó mọ̀ lọ fà á láṣọ ya. Wọ́n nílẹ̀ Amẹ́ríkà tó ní ẹ̀ mọ̀ bọ̀ òun ṣe tán àti ṣe yẹ ẹ̀ mọ̀ pé ó máa ní nǹkan kan tó wà nídìí rẹ̀ bẹ́ẹ̀ bá ṣàlàyé fún wa. Wọ́n ní Nàìjíríà ńkọ́ àfaramọ́ o. Wọ́n nítorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ lórí ìpèníjà ètò ààbò wa ní Amẹ́ríkà ń sọ pé òun fẹ́ ṣe àtìlẹ́yìn fún wa fún lórí pé wọ́n ṣe kú pa àwọn kan àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn ó ní ta wá padà gbọ́ ni pé Nàìjíríà ó ti lọ fọwọ́ sí àdéhùn àjọṣepọ̀ lẹ́ka ètò ìlera pẹ̀lú wọn. Wọ́n nítorí bẹ́ẹ̀ ẹ̀dà pé ejò ti káwọ́ nú ẹ káwọ́ ẹ̀ ta ẹ̀jẹ̀ àmọ́ àlàyé ẹ sọ fún wa kí gan ní bẹ́ẹ̀nù àdéhùn ẹ mọ̀kàn sọ pé ẹ ṣàdéhùn àìṣẹ́rú Nàìjà ti já. lórí káwọn jàǹjàkújà àti ní jáwọ́jà lórí ṣíṣe mọ̀gòmọ́gò dúkìá kan nílẹ̀ òkèèrè ìjọba àpapọ̀ lọ́mọ̀ ti gbé ẹjọ́ dìde lòdì sí Ozekome báyìí. ìwé ìròyìn Vanguard ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn ilé ìlú wa o. ìjọba àpapọ̀ ló ti gbé ẹjọ́ kan dìde lórí ẹ̀sùn èyí tí ó kan Mike Ozekome èyí tí wọ́n ní wípé ó fi ẹrú pera rẹ̀ lọ́mọ àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì lílo dúkìá tí ò bófin mu èyí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ dúkìá kan nílẹ̀ Gẹ̀ẹ́sì. ẹ̀sùn ẹlẹ́ga mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba àpapọ̀ gbé dìde sí Ozekome èyí tí wọ́n sì gbé lọ sí iwájú ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá ìyẹn ní ọjọ́ Ẹtì tó kọjá. nínú ọ̀rọ̀ yìí tí àjọ yìí tó ń rí sí ẹ̀sùn èyí tí ò tọ́ àti èyí tó tún farapẹ́ ẹ̀sùn ìwà àbàjẹ́ ICPC àti èyí tí wọ́n gbé jáde láti ọ̀dọ̀ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n fi ẹ̀sùn kan Mike Ozekome wípé ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ni àgbà ọ̀. wọ́n ní ó ti ṣe àṣemọ́ṣe àti gbókun ó ti gungire kọjá ìwé. nínú ọ̀rọ̀ èyí tí wọ́n ṣe àlàyé gan lẹ́kùnrẹ́rẹ́ wọ́n ní Ozekome ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó parọ́ nípa dúkìá kan èyí tó jẹ́ pé àwọn ìwé dúkìá ọ̀hún kì í jẹ́ tòótọ́ kò fẹsẹ̀ múlẹ̀. wọ́n ní ó tún ṣe àwọn pásípọ̀ọ̀tì kan tó jẹ́ wípé ó jẹ́ ti àgbáyé ìrìnnà lọ sílẹ̀ òkèèrè láti bòmíì tó jẹ́ pé kò bá òfin mu. wọ́n ní àmọ́ mọ̀kàrúurú kan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. wọ́n ṣe àlàyé pé àwọn nǹkan wọ̀nyí ìlókù díẹ̀ káàtó. wọ́n nírúfẹ́ rẹ̀ nǹkan ló yẹ kó mọ̀ wíru ìwà àbàjẹ́ bí ìyún. ọ̀gbà bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ lórúkọ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n láwọn ò faramọ́ o. wọ́n ní yàtọ̀ sí èyí láti wá lọ lu àwọn ìwà bẹ́ẹ̀ nílẹ̀ Gẹ̀ẹ́sì ṣe ló dàbí ìgbà pọ́ńkè rí oko yóbì ó ń bojú ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà jẹ ó sì ń tẹjú òfin ilẹ̀ yìí mọ́lẹ̀ píparọ́ nípa dúkìá mọ̀gòmọ́gò àti à ń fẹ́rù pera ẹni lọ́mọ. wọ́n ní kò lẹ́tọ̀ọ́ náà bá wọ̀ lọ́lé ẹjọ́.
àwa ò ní bojú yín jẹ́ nípa fífún yín láwọn ìròyìn òkodoro nínú ìwé ìròyìn Daily Sun nípínlẹ̀ Enugu wọ́n ti tẹ̀lówe Yorùbá tó pé kójú mọ́ rí bí ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí wọ́n ló ti pa àbójútó ìjọba ìpínlẹ̀ Enugu ló ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 20 kan èyí tí yóò mọ bójútó ọ̀rọ̀ ààbò agbègbè èyí tí wọ́n pè ní neighborhood watch ní agbègbè Nome Unat Teze gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún wọ́n ní èyí wáyé níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Kano nípínlẹ̀ Enugu lánàá nígbà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ kọmíṣánná tó wà fọ́rọ̀ ìdàgbàsókè ọmọnìyàn ọ̀hún títàn ìṣẹ́ àti òṣè ọ̀jọ̀gbọ́n Benedict Okoli sọ pé ẹgbẹ́ ètò ààbò ṣe pàtàkì torí pé bá ààbò bá ti wà nílùú kálukú ní ó lè mọ ọlọ́mọ ọ̀bọ̀ mọ́ ọ̀ṣọ́rọ̀ ajé àti tẹ̀síwájú rẹ̀ nígbà tí ẹni tó jẹ́ adarí tó wà ní ìgbọ̀nù ọ̀rọ̀ ààbò aráàlú nílé iṣẹ́ ọ̀hún olóyè Uchenna Ozomgbachi tó ṣojú ẹ̀ ń bẹ̀ ó tẹnumọ́ pé gómìnà Peter Mbah ti ìpínlẹ̀ Enugu ló ti ṣetán láti pèsè gbogbo nǹkan tó bá gbà kí ètò ààbò ìpínlẹ̀ wọn kó lè dúró dáadáa wà ní òun rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ìfilọ́lẹ̀ wọn yìí ó pé kí wọ́n fi iṣẹ́ ọ̀hún ṣe iṣẹ́ akin kí wọ́n má bẹ̀rù kán má ṣojo kán sì fi òótọ́ ọ̀nù ṣe é pàápàá jùlọ ó ní kán bọ̀wọ̀ fún ẹ̀tọ́ aráàlú àti òfin láti lè jẹ́ kí ààbò tó dúró re kó wà ní agbègbè wọn ó wá jẹ́ kó di mímọ̀ fún wọn pé kán má gbàgbé o pé àfojúsùn $30 bílíọ̀nù èyí tí Mbah tó lóun fẹ́ kí ilẹ̀ ọ̀hún ní ó sì dúró ń bẹ̀ o tó sì lè rọrùn bí àlàáfíà bá wà nílùú dáadáa bàbá ẹ̀ náà wá pé wọ́n sí àwọn wọ́ọ̀dù 450 yíká ìpínlẹ̀ ọ̀hún pé kí wọ́n lè lọ́ọ́ máa bójútó ètò ààbò ń bẹ̀ nígbà tí ó wá ń sọ̀rọ̀ tó ń fèsì ẹni tó jẹ́ orí adé ní agbègbè ọ̀hún Igwe Israel Mbah ó dúpẹ́ lọ́wọ́ ìjọba lórí àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò agbègbè náà ó nínú àwọn dùn nítorí pé látìgbà tán ti dálẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ní ọdún 2015 ó ní àwọn ti ń pè fún ààbò tó péye ó nínú wa dùn pé èyí ti ṣẹlẹ̀ lójú òun báyìí tó sì jẹ́jẹ́ àtìlẹ́yìn àwọn aráàlú fún àwọn ẹ̀kọ́ aláàbò náà ní tirẹ̀ ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá ní igun ọ̀hún ìyẹn DPO Amagunze CSP Wilson Ọbaṣoyè ó fọwọ́sọ̀yà pé àwọn ò ṣe gbogbo ohun tó bá yẹ káwọn ṣe kí ààbò kó lè wà ní agbègbè náà nígbà tó ń sọ̀rọ̀ ló kọ gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìfilọ́lẹ̀ wọn olóyè Ejike Ugwu ó dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún àwọn ládéládé àti àwọn ìkàn lágbègbè tó sì wá fọwọ́sọ̀yà pé àwọn òṣìṣẹ́ ọ̀hún o gẹ́gẹ́ bí iṣẹ́ kí ààbò kó lè wà lórí aráàlú. nínú ìwé ìròyìn Punch ni mo ti fẹ́ mú ilé wa ó ṣe ní láàánú pé ìpínlẹ̀ ọmọlúàbí kọ́mọlọ bàjẹ́ ó lágbára Ọlọ́run iléeṣẹ́ ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí àwọn jàǹdùkú kan ṣe gba ẹ̀mí ẹnìkan tí wọ́n ló ti jẹ́ alága fún ẹgbẹ́ àwọn awakọ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun iléeṣẹ́ ọlọ́pàá náà ti fi léde pé jùúlẹ̀ jẹ́ kó lọ ìyà ní mú jẹ ni o ọgbà bẹ́ẹ̀ náà ṣe lérí pé àwọn ó ṣe ìwádìí lórí bí wọ́n ṣe pa ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹ̀ka ẹgbẹ́ àwọn awakọ̀ yẹn ULTW ìyẹn Kasim Oyewole tí wọ́n sọ wípé àwọn kan gbẹ̀mí rẹ̀ lánàá ìṣekúpa arákùnrin ọ̀hún ló dá ìkáyà òkè sílẹ̀ ní gbogbo àwọn ibùdókọ̀ látàrí bí àwọn ènìyàn ti sọ pé níṣe ni àwọn tí ó jẹ́ ara ẹni tí wọ́n gba èémí lẹ́nu rẹ̀ wọ́n ń wá àwọn afurasí tó ṣiṣẹ́ ibi náà káàkiri kódà gbogbo ibùdókọ̀ káàkiri ni wọ́n sì ń lọ tí wọ́n wò pé ó ṣeé ṣe kọ́wọ́ padà pẹ̀ wọ́n Oyewole ẹni wọ́n ní ó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹgbẹ́ NURTW ìyẹn ní agbègbè Àrẹ̀gbẹ́ láàrin ọdún 2018 sí 2022 tó sì jẹ́ wípé ní oríta ẹlẹ́lẹ́dẹ̀ ẹni wọ́n ní wọ́n ti ṣe ìkọlù sí i gẹ́gẹ́ bí ìròyìn ti sọ ojú ẹlẹ́rìí kan tó ní kí wọ́n dákun wọ́n má fi ọkọ̀ òun léde fún ètò ààbò rẹ̀ sọ wípé àwọn tó ṣekú pa onítọ̀hún náà ti kọ́kọ́ kó ara wọn jọ pọ̀ sí oríta ẹlẹ́lẹ́dẹ̀ ọ̀hún ṣáájú kí àwọn èèyàn ọ̀hún tó dé ó ní wọ́n ń díbọ́n bí gbà pé wọ́n ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà àtọlọ́kọ̀ tó ń kọjá pé àwọn fẹ́ lò ó fún kánífà wọ́n ní ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹni ọlọ́kadà kan àtẹnìkan ò ní wọ́n dé tó sì jẹ́ pé láàrin àwọn àti wọn tó gọ̀kadà ọ̀hún ni wàhálà ti bẹ̀rẹ̀ wọ́n ní kódà lójú ẹsẹ̀ ń gbó dárin kan ní ìbọn ró tí àwọn èèyàn sì fa kẹtẹbà pé kí ni tó ń ṣẹlẹ̀ gan wọ́n ní kódà nígbà tó di pé ìjà ọ̀hún dárin kan lọ́kàn láàrin àwọn tó kóra wọn jọ pọ̀ sí oríta ẹlẹ́lẹ́dẹ̀ ọ̀hún náà lọ gbé òkúta wọ́n fọ́ ọmọ Oyewole ní agbárí ibi ìgan ló ti gbabẹ̀ jáde láyé o ẹnìkan tí òun ní ibùsọ̀ tó ti ń tajà ń bẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Bàṣírà
ó ní láti àná tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lè tó ọrọ̀ ajé ibẹ̀ ló ti depo pàkàsọ̀. Wọ́n ní ẹni tí wọ́n gba ìmílẹ̀nu rẹ̀ Kasim Oyewole ló ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹgbẹ́ NURTW rí ní agbègbè Arẹ́gbẹ́ lójú pópónà Òṣogbo sí Gbọ̀ngán. Bákan náà ni ilé-iṣẹ́ ọlọ́pàá alátẹnu alukoro wọn Abíọ́dún Ọ̀jẹ̀lábí ó ní lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ṣùgbọ́n ìwádìí lórí àwọn tó ṣiṣẹ́ ibi náà àwọn ó ṣe ìwádìí tó tọ́ wọn. Ọ̀gá Ọlọ́run kò jọ ọkọ mọ ṣọ́ wa. Àmín o. Eléyìí wà nínú ìwé ìròyìn Vanguard ẹ̀rín ló bá dé fáwọn olùgbé ìlú Àbújá ò ní bí wọ́n ṣe sọ pé iye tí wọ́n ń ta afẹ́fẹ́ ìdáná gáàsì ti wálẹ̀. Àwọn olùgbé ní olúlulẹ̀ yìí Àbújá nínú wọn ti dùn sí ìjáwálẹ̀ tó dé báyìí tí wọ́n ń ta afẹ́fẹ́ ìdáná gáàsì yẹn LPG. Gẹ́gẹ́ bí àwọn olùgbé ọ̀hún ṣe bá wọn àjọ akóròyìnjọ ilé wa sọ̀rọ̀ lánàá ọjọ́ Àìkú ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ pé kán dàkún kan jẹ́ kó dúró bẹ́ẹ̀ tàbí kó já wálẹ̀ sí i. Wọ́n ní kó má tún ṣe àfikún sí kọ́rùn àwọn tẹ̀lé fúyẹ́ tẹ́lẹ̀. Wọ́n ní nǹkan bí ọdún tó kọjá 1,500 àti 1,400 náírà làwọn ń ra kejì kan ṣùgbọ́n ní báyìí wọn ló ti já wálẹ̀ dáadáa débi pé 1,000 àti 1,80 náírà péré ni àwọn ń rà. Ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba abilékọ Victoria Haneko ó nínú òun dùn òun jó òun yọ̀ ní pé owó tí ò tiẹ̀ tí ì tó ná tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní ronú kárówó oúnjẹ ọ̀tọ̀ ní ronú gáàsì ó ní ṣùgbọ́n ní ìsìn ìyẹn ti lọ pé ṣùgbọ́n kan jẹ́ kó dúró bẹ́ẹ̀ kó mọ́ tún lọ òkè mọ́. Ẹlòmíì tó jẹ́ olókoòwò abilékọ Mary Olóbẹyọ náà dúpẹ́ tínú rẹ̀ sì dúró ní nǹkan kan tó ń kọ̀ wá ń rò ní pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ dẹ́gbọ́n fátẹ́gùn sí díẹ̀ kan tuntun wá buyọ̀ sójú ẹ̀ fáwọn. Ẹlòmíì tó jẹ́ olùkọ́ Aisha Abubakar ó ní ó dá bó ṣe wálẹ̀ ó ní ṣùgbọ́n ìwálẹ̀ tó wálẹ̀ tí ò bá lè mọ́ lọ́ọ̀lẹ̀ díẹ̀ sí kan yàjó kúkú wà lórí 1,080 náírà tó wáyé nígbà tó wá fìmọ̀ lára hàn sí eléyìí. Mínísítà kejì fọ́rọ̀ àlùmọ́ọ́nì epo pẹtiróòlù ìyẹn lẹ́ka ti afẹ́fẹ́ gáàsì ọ̀mọ̀wé Eperipe Ọ̀pọ̀ ó ṣàlàyé pé in tó wáyé yìí ò kọjá pé àwọn àtúnṣe kọ̀ọ̀kan tó lọ lọ́wọ́ níbùdó afẹ́fẹ́ ìdáná gáàsì tó jẹ́ tilẹ̀ Nàìjíríà 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní yàtọ̀ sí yẹn ní ti Dangote oníṣẹ́ mọ̀ pé àwọn tí wọ́n wà ń bẹ̀ wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọ́n ń woṣẹ́ ìran tí wọ́n ń jà fún àwọn kankan lọ́wọ́ ó lòun ló wá di pé ọ̀rọ̀ ti fẹ́ mọ̀ di òkúta mọ́ wọn lọ́wọ́ làwọn tó ní lọ́wọ́ fi ya tètè ń tà ó ní ṣùgbọ́n ìjọba àpapọ̀ ti pàṣẹ fún àjọ tó rí sí ọ̀rọ̀ ìdíyelé owó epo pẹtiróòlù pé kí wọ́n túbọ̀ ṣe àbójútó gidi gan ni lẹ́ka afẹ́fẹ́ gáàsì kan rí i pé àwọn tó ní lọ́dọ̀ wọn dé mọ́lẹ̀ mọ́ kó pamọ́ kán mọ́ kó jáde kó pọ̀ lọ́pọ̀ yanturu fún gbogbo ọmọ Nàìjíríà àwa jẹ́ pé ìrètí wà pé bó bá pọ̀ tán yóò kárí gbogbo wa. Ọlọ́run jẹ́ ó kárí wa. ká lè mọ́ fi ṣẹ̀ wá. Ẹ dákun tọ́ bọ́ wálẹ̀ kí náà ò dáa. ká lè mọ́ fi ṣẹ̀ wá. O lè fi gáàsì lọ́ṣọ̀ rẹ̀ ó gbé sórí rẹ̀ náà ni yóò sì gbóná ó fi lọ́ṣọ̀ àmọ́ lè jó tọ́ba mọ̀ ló lè jó. Ọlọ́run dàbí Ọlọ́run yìí sórí tó ní klọ́ọ̀sì. Yẹ́mi náà kí mélòó ìwà látọ̀dọ̀ mi nínú ìwé ìròyìn Punch náà sì ni o. Ọwọ́ bá arákùnrin kan ní ìpínlẹ̀ Kebbi lórí ẹ̀sùn yìí pé ó pa ìyàwó rẹ̀ kọ́lọ́n kó dákun kó ṣàánú fún wa. Kò sọ pé tá a fẹ́ dá sí láàrin lọ́kọ-láya kò ṣeé ṣe kí wàhálà ò mọ́ wáyé gbọ́n mi sí omi tó omi ò tó kò lè mọ́ wáyé ṣùgbọ́n wá pè fún ká fi sùúrù yanjú rẹ̀. Ní ìpínlẹ̀ Kebbi iléeṣẹ́ ọlọ́pàá iná ti fi páńpẹ́ òfin gbé arákùnrin kan súlẹ̀ lórí ẹ̀sùn yìí pé ó pa ìyàwó rẹ̀. Wọ́n ní èdè àìyedè kan ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ọgbà bẹ́ẹ̀ ló kọlu ìyàwó tó sì pa. Ìṣẹ̀lẹ̀ iná ló ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹ́ni ọdún tá a wà yìí oṣù tá a wà yìí nígbà tí ó wo ìyàwó rẹ̀ ní ọdún 25 sọ̀sọ̀ọ̀sàn ó sì fi ẹ̀rù kọ́ ìyẹn igi ọkọ́ ó sì fi pa ìyàwó rẹ̀. Wọ́n ní kódà ńgbà tó ṣe gbé ìgbésẹ̀ ọ̀hún níṣẹ́ lọ́wọ́ kọ́ fakatẹ́ bá ó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá wá tọ ipasẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n lẹ́yìn ìgbà tí ó pa ìyàwó rẹ̀ tán ní àwọn ń gba ìpè wípé ẹ mọ̀ bọ ẹnìkan mọ̀ ti pa ìyàwó rẹ̀ ojú ẹsẹ̀ làwọn sì gbé ìgbésẹ̀ wọ́n ló ti fakatẹ́ bá wọ́n sì padà tọ ipasẹ̀ ní báyìí ọwọ́ ti wá bá wọ́n ní yóò wí tẹnu rẹ̀ yóò sì jẹ́jọ́ lórí n tó fà á tó fi pa ìyàwó rẹ̀ lákòókò tí èdè àìyedè ṣẹlẹ̀ láàrin wọn ẹja mọ ní sùúrù. bẹ́ẹ̀ ni ó gba sùúrù gidi gan-an eléyìí náà ó ṣeni láàánú gẹ́gẹ́ bí ìròyìn láti ọ̀sẹ̀ tó kọjá ètò jáde láàárọ̀ yìí wà nínú ìwé ìròyìn Punch àti Daily Sun ẹni tó jẹ́ gbajúgbajà olórin ìyìn rere ni Bùnmi Akínàánú omijì ojú mi náà ni ròyìn gbé ta lọ́sẹ̀ tó kọjá pé
ó jáde láyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkókò tó ti wà lórí àárẹ̀. Bẹ́ẹ̀ sì lọ́sẹ̀ tó kọjá ni àwọn tí wọ́n súnmọ́ ni wọ́n kéde ètò ìsìnkú, ṣùgbọ́n ní báyìí ọ̀kan nínú àwọn olórin ẹ̀mí nílẹ̀ yìí Láńre Àlèwí ó ló jákòdì mọ̀ pé gbogbo ohun tẹ́ ti kọ́kọ́ rí lọ́sẹ̀ tó kọjá o náà ni àwọn mọ̀lẹ́bí ti wọ́gi lé nítorí pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé wọ́n ti rí yanjú láàrin ara wọn. Eléyìí tó tún wá jẹ́ yàjóyàjó tó tún bani lẹ́rù tó ṣẹlẹ̀ olúwànú The Sun níbi tí wọ́n ti sọ pé gbajúgbajà ọ̀dọ́mọdékùnrin tó ń kọrin jùjúmọ́ fújì ni Afeez Adésínà tí gbogbo yín ń pè ní Destiny Boy Destiny tó ń kọ fújì ni wọ́n pé wọ́n mọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ ó ní àná ọjọ́ àìkú pé òun náà ti jáde láyé. Kódà gan fọ́nrán fídíò kan jáde lórí ìtàkùn ayélujára tó ṣàfihàn òkútu ara rẹ̀ tẹ̀mí ti bọ́ lára rẹ̀ nígbà tí wọ́n kóròyìn yìí jọ gan wọ́n pé wọ́n ti ń gbé lọ sílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti lọ rèé fi ilẹ̀ bò láṣìírí. Bẹ́ẹ̀ bá gbàgbé lọ́dún 2019 náà ni Destiny tó ń kọ fújì yìí jáde lásìkò ìgbà tó lo ìlànà orin fújì láti fi kọ orin Davido ní ìyẹn Eve, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé lọ́tún lọ́sì tó sì ń gbalẹ̀. Lọ́dún 2024 ló kéde pé òun náà ti dọlọ́mọ láyé. Àmọ́ròyìn tó wá jáde lánàá ló bani lẹ́rù pé ó ti pé ọmọ ọdún 22 ṣùgbọ́n ó ti jáde láyé. Ọlọ́run yóò kú ṣàánú wa. Àmín. A ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àmín. Sótúkù ń bẹ̀ ọ́. Ká mọ kó yòókù lọ lé ẹnikẹ́ jẹ́ kílẹ̀ ò fẹ́. Tàbí ká kó yòókù lé Lukman. Kó kó lọ sí àmọ́ wa mẹgàfóònù. Kó mọ lọ fọ́n. Lórí ìtàn wọ́ọ̀dù. Ìfọ́n ni ó kó lọ. Ará wọ́ọ̀dù ti mọ̀ ìfọ́n ló máa dà. Ìfọ́n. Eden Road National Park is a very important park because it actually has two biomes, the marine biome and the terrestrial biome. It's not a lot of parks in the South African national parks that actually boast these biomes. Being involved in both marine and the terrestrial has actually made me fall in love with conservation all over again. The Tsitsikamma MPA is the oldest marine protected area in Africa. And what an MPA is, they're areas of coastline and marine environment that have been set aside for conservation and more effective management. You're not only protecting populations, but you're protecting entire habitats. To protect the coastline, we do foot patrols, we do vehicle patrols. We set up an observation post to look out for any illegal activity that is happening on the marine side and also the forest. Most of the things that we encounter are people poaching, putting snares so that they can actually catch the mammals, people that come to collect the plants which are protected. On the marine side, we normally have issues with overfishing. Sometimes they fish without permits. When it comes to poaching, the first thing that comes to mind will be rhino poaching and forgetting about the other species, which will be your abalone, which is also listed now as an endangered species. To be able to protect those species against well-managed poaching incidences, you need to have very strong law enforcement teams. My most memorable arrest was back in 2021, where we arrested a group of 48 abalone poachers. We discovered also 3 bags of abalone that were stashed in the forest. What disappointed me about the arrest was the fact that the bail was the minimum, and they were just released again back into our communities. The courts don't understand the regulations that we use. So I decided that I'm gonna start environmental law with the hope that one day, instead of actually taking our problems to the other courts, we can take them to the environmental courts. And I hope that with this dream that I have, I can be able to achieve it one day. Do you know an abalone? No. A perlemoon? No. You don't know a perlemoon? No. Oh, so this is a perlemoon. You see, you're not supposed to catch. Ne? Say 0. Another one of my duties, which I'm also very passionate about, is community outreach. This one is for you. There's a lot of people who don't understand what conservation is all about, and the communities that we visit, they need this information. So this one can catch 10 per day. Yeah. Can you count to 10? Yeah. 1, 2. When I work with the kids, it makes me really fulfilled. I tend to think like kids, and what would kids want? Yes!
If you start them at a very young age, then they grow up to understand what conservation is all about. I'm going to put these onto each end of the net, and then if you can reverse backwards, I'll let the net out in front of us. It is very appealing to work with the scientific services guys. Previously, we have had issues where a species of mullet were actually dying a lot in our lakes, and we did not understand what was that all about. Okay, go stern a bit more. They will actually put nets in just to target those specific types of fish and then take them to the laboratory to collect some data on them. When we do work with the park staff, I think it's an opportunity for co-learning. These guys are out there far more than what we are, all day, every day, and they pick up and they see stuff. And then that suddenly makes sense to something that you're seeing maybe in your data. You know, we talk about sustainability, and the work that we do is very important. I would like to envision a better relationship between humans and the marine environment, one where there is a better appreciation, a better awareness, and a better desire to protect that space. We need more support from the public, we need more stakeholders, because together we stand a good chance of winning the fight of conservation. So they say together you have got a stronger voice. Here are the top stories of the news. Air Force airstrikes kill over 40 terrorists in Borno State. FCTA, FCDA workers begins industrial action, shut down offices. And on the foreign scene, President Trump tells Norway he no longer feels obligation to think only of peace. Good afternoon and welcome to Spring News at 12 on Western Spring Television. I am Femi Ojo. We begin with security as the Nigerian Air Force says over 40 terrorists have been killed in coordinated airstrikes carried out in Azere and Musaram areas of Borno State, foiling planned attacks
on civilian communities. Disclosing these in a statement on Sunday, the force spokesman Commodore Ehime Ejodame said the precision strikes were conducted on January 15 and 16. Ejodame stated that the strikes were executed by aircraft operating under the air component of Operation Hadinkai following credible intelligence on terrorist movement and imminent threats to nearby communities. According to him, further scans revealed terrorist elements attempting to regroup on the nearby tree cover, prompting precise and successive airstrikes that neutralized several of them. On his part, the Chief of the Air Staff, Air Marshal Sunday Aneke, reaffirmed the force's commitment to providing timely and decisive air support to ground forces. And in the meantime, the Inspector General of Police, IGP Kayode Egbetokun, has said the 52 suspects taken into custody during the recent protests in Ekpoma, Edo State, were arrested for looting and vandalism. In a video posted on the Force X handle, the police boss dismissed a report that the suspects were arrested during peaceful protests in the state. He lamented that the police was frequently blamed for incidents of violence that occurred under the cover of protest, and noting that the police are not against peaceful demonstrations. He, however, said the police would not tolerate criminality under the cover of protest. Residents of Ekpoma and neighboring communities had taken to the streets to protest the rising cases of kidnapping in the area on January 10. The protests, however, turned violent, leading to vandalism and looting of shops and other properties, resulting in demonstrators, including students of Ambrose Ali University AAU, being taken into custody. The police, when people have committed criminal offense during protest, we are used to narratives that police arrested peaceful protesters. Even those who burnt down police stations, murdered policemen, stole our arms during protest, Nigerians will accuse us that we are arresting people who were on peaceful protest. In the case of Ekpoma, of course, the police will not go after anybody who participated in a peaceful protest. We are not against peaceful protest. We have made this clear many times, and we continue to say it, that the police will not stop anybody who come out for peaceful protest. If you want to come out for peaceful protest, what's our business? We will protect you. It's not a problem for us. Peaceful protest is not a challenge to the police. It is those people who want to perpetrate crime, carry out violence, destroy properties, loot shops during protest. Those are the ones we have problems with. In Ekpoma, yes, 52 of them were arrested during the protest, and those 52, from the report coming to me, are those people who are involved in the looting of shops and in the vandalizing of the palace of the Enoge in Ekpoma. That was the report I have, but not arrest and detention of peaceful protesters. No, that's the usual wrong narratives, false narratives that we are used to in Nigeria. So I debunk that. And to the court, the federal government has filed a criminal charge against a senior advocate of Nigeria, SAN Mike Ozekome, over alleged forgery and use of false documents in a disputed property case in the United Kingdom. Zekome is being prosecuted by the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC. In the 3-count charge filed before a Federal Capital Authority FCT High Court in Abuja, the senior lawyer is accused of knowingly presenting forged documents, including a Nigerian passport, to support his claim of ownership of a property located at 79 Randall Avenue, London, during proceedings before the London First Tier Tribunal. The alleged offences were committed in August 2021 in the Maitama area of the nation's capital, within the jurisdiction of the FCT High Court. The charge shows 3 counts bordering on giving false information, use of forged documents, and attempting to deceive a public authority.
Moving on, workers of the Federal Capital Territory Administration and the Federal Capital Development Authority commenced an industrial action this morning, shutting down government activities across the nation's capital. Newsmen who visited the FCTA Secretariat this morning reported a heavy security presence at the entrance, with personnel from the Nigeria Security and Civil Defense Corps and the police stationed at the gate. Workers were barred from entering the premises. The strike is expected to affect all FCTA secretariats, department, agencies, area council and parastatals, effectively grounding official activities within the Federal Capital Territory. The action followed an earlier announcement by the workers on Friday in which they declared plans to shut down government offices across the FCT and its area councils. A decision was taken by the Joint Union Action Congress, citing what they described as the authorities' failure to address long-standing labor and welfare demands. In another development, Vice President Kashim Shettima has arrived in Switzerland, leading Nigeria's delegation to the 56th annual meeting of the World Economic Forum in Davos, Switzerland. The summit, which brings together global political and business leaders, will be held from January 19 to 23. The Vice President, on arrival in Switzerland, was received by the Minister of Foreign Affairs, Yusuf Tuga, the Minister of Industry, Trade and Investment, Dr. Jumoke Oduwole, and officials of the Nigerian mission in the country. This year's forum marks a milestone in Nigeria's participation at the annual gathering, with the government establishing a dedicated sovereign pavilion on the Davos promenade for the first time. The facility, called Nigeria House Davos, was established through a public-private partnership. And speaking to journalists after Shettima's arrival, Oduwole said Nigeria will make a robust presentation of investment opportunities at the launch of Nigeria House. Expectations for Nigeria, we have for the first time ever a Nigeria House at Davos. Very exciting indeed. It will be declared open by His Excellency the Vice President tomorrow afternoon. At that house, we'll be launching 4 investor playbooks. Really, President Bola Ahmed Tinubu has had a whole of economy approach, and we're here on the global stage to present solid minerals, to present our climate, sustainability, agriculture, to present our creative sector, and then our digital sector. So those are the 4 playbooks that we brought with us to Davos to speak with several investors from across the world, and it's really an exciting time for the Nigerian economy. The Minister of Solid Minerals Development, Dele Alake, has been re-elected as the chairman of the African Mineral Strategy Group, AMSG. Alake was first unanimously elected as the pioneer chairman of AMSG in 2024 on the sidelines of Future Minerals Forum, FMF. He was re-elected at the 2026 Annual General Meeting AGM of the group held on the sidelines of the same conference in Riyadh, Saudi Arabia. The Continental Ministerial Forum of African Ministers is responsible for minerals and mining, committed to coordinated action aimed at maximizing value addition and benefication from Africa's vast mineral resources. The Minister of Mines of the Federal Democratic Republic of Congo, DRC, Honorable Louise Watum Kibamba, was elected vice chairman representing Central Africa. In his acceptance speech, Alake expressed gratitude to his colleagues for the renewed confidence reposed in him, stressing the urgent need for African nations to work collaboratively to unlock the continent's economic potential through solid minerals development. And on a rather sad note, at least 2 commuters died on Sunday following a multiple vehicle accident along the Lagos-Ibadan Expressway at the Kara Bridge axis in Wadumo. The accident occurred when a truck conveying bags of flour reportedly lost control and rammed into several vehicles, including commercial buses, on the busy highway. The impact also affected a Toyota Corolla that had been parked on the bridge due to a flat tire, injuring his driver. Emergency responders from the Lagos State Traffic Management Authority, LASMA, the Federal Road Safety Corps, and the Ogun State Traffic Compliance and Enforcement Agency were deployed to the scene to carry out rescue operations. Confirming the incident in a post on its official X handle, LASMA said those injured were taken to a hospital. The incident has once again raised concerns about safety on the Kara Bridge, which has witnessed several fatal accidents in recent times.
You're watching Spring News at 12 on Western Spring Television. We'll be right back after this break. Stay with us.